التموت بين اسم عزة والجبروت. وقد قال الله سبحانه وتعالى برسنا الرحمن الرحيم كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة ومن سوسي عن النار وأدل الجنة فقد فاز ومن آيات الدنيا إلى مطاف الغرور. وعلم يا عباد الله أن الموت يأتي فجهة إذ ليس له سن معلوم ولا زمان معلوم ولا مواليد معلوم ويبتغي على الإنسان أن يكون مستعدا للموت في كل لحظة لأنه لا يدري متى يبقيته. عباد الله وما يسأل العاجلين بعد موته أولا يجوز لهم كشف وجه الميت وتقبله والبكاء على ثلاث أيام. ولحديث أنس رضي الله عنه قال دخلنا مع رسول الله صلى الله عليه وسلم أبي سيف وكان صاهرا أي صواد مريضة لإبراهيم فأخص رسول الله صلى الله عليه وسلم إبراهيم وقبله وشمه ثم دخلنا عليه بعد ذلك وإبراهيم بجوده بنفسه وجعلت أين رسول الله صلى الله عليه وسلم تزور فقال أبو الرحمن بن خوف وأنت يا رسول الله فقال يا بن خوف إنها رحمة ثم أتبعتها بأخرى فقال إن العين تدمع والقلب ينسل ولا تقول إلا ما يرضى ربنا وهن بأن بفراقك يا إبراهيم لمع سنون. ويجب على الأقارب الميت ببالغهم خيرا وفاته وما يعصب على الأقارب الاسترجاع إلى الله سبحانه وتعالى وهو أن يقول إنا لله وإنا إليه راجعون كما جاء في حديث أم سلمة رضي الله عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من مسلم تولين تان سوري تي او تي دابا او تي داروكو كولي بي ماما او سي جان توتو نو ولا تا لو تو بي دو ري دوكو اون لو ايغبا تي او وا في باري دار ايغبا تو باري دات وو فات تان او سي جان لا ري بوا محمد صلى الله عليه وسلم او ان ين سي تي اون فو اي دو مو سلام سي ايا سي ري بولا او بابا ري كولا او ان تو بولا وا مو تو بولا وا يا يا مو سلام اون تو دو ري بي رو رو بابا كوارو كو ني ري بوا محمد صلى الله عليه وسلم كو سي dáwọ̀tì nínú àdúrà ẹ̀ gbogbo wa tí nǹkan musí bàbá ìbádé bá wa ẹ má jẹ́ àgbàgbé kakú iná lè láàyè wọ iná ilé ìrọ̀jẹ̀ wò ni ọlọ́run àjírí mi mo sì bá ti wà á ní fìlì ọkọ ìrọ̀ mi ra gbónú àníbi mi àníbi lẹ́nu kẹ́lẹ́ ò ní ṣe àkọ́rọ̀ ọ̀bọ ọ̀sán ẹlẹ́sàn lórí tó ṣẹlẹ̀ sí wọn ọlọ́run tó wá fi tó tún dá jù bẹ́ẹ̀ lọ yóò fi pààrọ̀ padà fún tọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí òkú bá kú òun náà ní ká ṣe dùá a ṣàdúà fún ara ọlọ́run dáta ni máa ń ṣe àníbi ṣe àdúà fún àbúsálámọ́ ọlọ́run ìlú ọlọ́wọ́ ìdífìrìlẹ̀ àbí ìsálámọ́ ọlọ́run máa forí kí àbúsálámọ́ o wọ́n fa àdọ̀rẹ́ jẹ́ta wú. àlẹ́sítìrìjà o ọlọ́run ọ̀dọ̀ rẹ láti wá ọ̀dọ̀ rẹ lẹ́la padà sí ọlọ́ọ̀gùnmá àjírí ni mùsíbàtì wà á lè fìlè kọ́ ìrọ̀mìnira a wà sọ pé ọlọ́run musiba tó dé wá bá mi àjírí ni làmí bẹ sẹmílẹsẹ lórí ẹ àjírí ni sẹmílẹsẹ lórí musiba tó dé wá bá mi wà á lù fìlì kọ́ ìrọ̀mí ni wà á fi nǹkan mi tó lóore ju ń tọ́nu ọlọ́ọ̀mí fi pààrọ̀ fún mi òjíṣẹ́ ńlá rẹ̀ wà muhammed sẹ́sẹ́là ó ní ká so ilé iná ọ̀rọ̀ wa. ọwọ́ ni bá mi mú mi kò sí mú mi nìkan tí àdéhùn ọba tó bá sọ gbólóhùn tá a rí àjà àfi kọ́ náà ilé ìnọjà padà síbi àdísì àbúsálámọ́ àbúsálámọ́ yìí ọba àwọn ọmọ kásẹ̀ kásẹ̀ gbèsè torí pé òṣìṣẹ́ ńlá anábíwá muhammed sallallahu alayhi wa sallam inú ọ̀rọ̀ rẹ̀ kan ó ní nafsin mọ́mìn mọ́àlábọ́ ìdẹ́yìnyẹ ẹ̀mí mùsùlùmí wọ́n sọ mọ́gbèsè ìrẹ́tọ́jẹ́ wọ́n sọ ẹ̀mí èèyàn papọ̀ mọ́gbèsè tẹ́jẹ́
gbese ti je won so papo ma ni hata ni kudo ani ti so ba bi abukata to se gbese yen ti iku ba ko gba ku fun to ba so pele eleyi lara to fe ka se ni ka se gbese tori pe ose nla anabi wa muhammad sallallahu alaihi wasallam inu oro re kan o ni nafsul mu'min mu'allaqa bi dainihi emi muslimi won so mo gbese re to je won so emi yen papo mo gbese te je gbese ti yen je won so papo ma ni hata yu kudo ani ti so ba bi abukata to se gbese yen class ni ka se gbese ka to gboku o sare ka to gboku o sare ka se gbese tori pe na agba woro mi alebu wa muhammad sallallahu alaihi wasallam oni gbogbo eyan bus to ba je gbese to fu wonu sare won o de ni seke seke la ya fuku won o ni tu agba to ma to ba se gbese re loku ina agba woro mi oni won ma je oku niya ninu sare pelu gbese to je agba to ba to se gbese enu je ya e wa gbo ogore to je gbese to ti lo alkiyama e wu ya ti o ma je nu sare kulu alawo re leyo e joko ke ko di alqurani ko re gbese o tori e ba fa fe pe ngba ti o nse nla ni wa muhammad sallallahu alaihi wasallam ti nsa la ifun wa nipa oro pe bawo la se fe se ibi gbese tawo ye ba je ara sallallahu alaihi wasallam jo wa pe ka da ko le ngba ti islam o ti gboro islam o ti gboro tawo o ti ma ri owo na ti islam ta ni ba je bi sare kan to ba bawo ye nbe ko ala pe o fe ki musila ale ko be lo won ni pe ẹni tẹ wí yìí sọjẹ gbèsè tó bá lọ jẹ gbèsè só ti san gbèsè rẹ kò tí ì san sáré ni tí ọba san tó bá náà sẹni tí ọba san òjíṣẹ ńlá anabi wa muhammad sallallahu alaihi wasallam yóò ní kan lọ múnú baitul mal nígbà tó di pé islam ń gbòòrò nígbà tí islam ò tí gbòòrò tá a ti lówó ní pamọ anabi ó filẹ ni o yóò ní kírun sókun yín la anabi ó ní kírun sókun yín la anabi ó ní bá wọn kírun sí la torí ẹ gbèsè lágbára púpọ mọ ru ẹyin mọ ru ara mi ọlọrun má ṣe mi àtẹ ló ń gbèsè o má já gbé gbèsè lọ́gbọ́n ọlọ́run wọ́n máa jòkú ya sáré ni o àgbàtọ́wá tó bá sẹ gbèsè rẹ o àgbàtọ́wá tó bá sẹ gbèsè rẹ o torí ẹ kémi àtẹyìn ká lákọọlẹ kásì lásán lè fáwọn èèyàn nípa tá a bá jẹ ẹ̀yin ọmọ yára nínú islam lára tá a tún fẹ́ wọ́n yóò sáà bùtà jíni lámà bí wàá sì yàtì yìí a fẹ́ ká tètè wo kí ló kú kọ́lẹ̀ ká tètè mú lò ibẹ̀ nú ẹ lómi tó bá fẹ́ lọ tó bá kú yọ̀ sọ pé lápájá ló fẹ́ kó kírun sí wọn la tàmàdò ló fẹ́ kọ́ wẹ òun nǹkan báyìí bẹ́ẹ̀ bí báyìí oríṣiríṣi àsọ́ọ́lẹ̀ làwọn yẹn máa ń sọ tá a gbọ́dọ̀ lọ wo àsọ́ọ́lẹ̀ rẹ̀ síwájú ká tó gbòkù sínú sàárè ara tó fẹ́ ká ṣe òun yẹn tó bá ṣe pé nú àsọ tẹ́lẹ̀ tó sọ ó ti sàsọ́ọ́lẹ̀ pé ilé òun kan kọ́ máa gbó rẹ̀ kọ́ máa fáwọn èèyàn ni kí sàárà rẹ̀ ó lè máa lọ bá a lẹ́sẹ̀kẹsẹ̀ a gbọ́dọ̀ lọ wo àbọ́lẹ̀ tọkọ ẹ̀yin ọmọ ìyá mi ní islam ẹ̀yin ọmọ ìyá mi tòótọ́ anabi wa muhammad sallallahu alaihi wasallam ọkọ àwọn nǹkan fún wa tọ́lá gbọ́dọ̀ máa ṣe nígbà tó kù wá bá kú alákọ̀ọ́kọ́ nu rẹ̀ tánàbí pọ̀ fún wa táwọn èèyàn òsì yé máa ṣe léèmí fáwọn tó ń pọ̀ tí láti máa ṣe bẹ́ẹ̀ òun náà ni pé tó kù bá kú ká máa hu ká máa pohùn ká máa pariwo ká máa sunkún kí ẹlòmíì ó ti gbára dálẹ̀ ẹ yà sí mímọ́ ni ó tí ó máa gbára dálẹ̀ máa gbára eléyìí ọ̀kọ̀rẹ́ kankan islam múru eléyìí wá fún wa a gbọ́dọ̀ lọ jìnà sí mùsùlùmí tọ́rọ́ náà lọ ní wá tẹ́lẹ̀ ọgbà nǹkan rẹ̀ ní kí wàhálà yóò dùn wá ọkàn wa bànújẹ́ àwa náà ni wọn ò ní dùn àmọ́ kì í ṣe pé kì í ṣe ká tó máa wá gbára dálẹ̀ ká máa wá ké inú ẹgbàá ọ̀rọ̀ kan àrẹ́bí ọ̀sẹ̀ sẹ́là ó ní gbogbo èyí òkú yóò tọ́ wá ti kú táwọn yẹn bá wá ń pohùn lẹ́yìn rẹ̀ tí wọ́n kéèké ìyẹn tá a rẹ́ra burúkú gan tí wọ́n ń pariwo gan lẹ́yìn rẹ̀ wọ́n máa jòkú yẹn yanu sáré àwọn àáfàá ní inú ọ̀rọ̀ yìí báwo ni ó ṣe máa jẹ́ yà àsáàbù ó yàtọ̀ sí ìkọ́ ìkọ́ọ̀bù nìyà tọ́lọ́ àwọn àlekọ́ ọlọ́ máa fi ń jẹ́ yẹn yóò fi jẹ́ ẹni tó bá ṣẹ̀ lọ́lọ́ máa má fi yà jẹ yóò jẹ́ yà àwọn tó bá lo kẹ́límọ́tò làásáà pé wọ́n jẹ ẹ̀dá níyà ó lè jẹ́ wípé lágbájá ló ṣe àìdá tí ń sunkún lẹ́yìn ìgbà tó kúkú tán pàlàpọ́ lóore àwọn àfẹ́sí rẹ̀ yóò máa dọ́bi rẹ̀ òkú náà wọ́n máa fi hàn pé ṣe orí tí wọ́n ṣe lẹ́yìn rẹ̀ ń gbà tán lọ tán àmọ́ tèmi àti ẹjọ́ máa bẹnu àkọọ́lẹ̀ wa tí n bá lọ ẹ má sunkún gbáradá lẹ o ẹ má hu ìwúwú tẹ máa pe òun ó gbà tí n bá lọ tán o òun ní ìjìyà ni òṣè ní kẹnìyàn sáré àwọn apá kan tí wọn bá sọ bẹẹ inú ọrọ mi wọn ní tó bá ṣe pẹ nìyẹn náà yọnu sí òun náà máa ń ṣe bẹẹ tẹlẹtẹlẹ tó bá ti fún wọn máa pariwo yọ máa hu tóun náà bá kú tẹtọ bá ń hu bẹẹ lẹyìn ìṣẹlẹ náà ìyá ọrọ máa kàn sáré àmọ tó bá jẹ tí èsì rú ẹ tẹlẹ gbogbo táwọn ṣe ọlọrun ò ní fi ìyàwó kan àmọ yóò di ọmọ àgbẹsọ tí wọn ṣe lẹyìn rẹ torí ẹ àmì àyàt
kama pariwo kama po nipa to gba putan ko sinu sharia islam ade bi han romo re fun wa o se re wo papa ko ba se be lara re wo shaku duyo ke o ma fa so ya mo re lo ko ma bu ori re so yo ko ba lada awon obirin e lo gan ti gba bi ara re aso to mo gan tele tele aso ti o gora na ni o ba fi si gbogbo ara re gba sata laarin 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 awon eyan ye tohun ti ba wo lagbaja ti lo agba ko ti de o itine ti wole o egbe le islam ko islam wo ma oko ile fun wa ohun ti islam da se ohun la so le fun ale ken yen anabi wa muhammad sallallahu alaihi wasallam ina oro re kan oni ma mi oni ma minna man la ta wali yud man la ta wali yud wa shaqqa al yud wa da bi da'wat jahiliya anabi ne sarawa ke se muslimi gidi ẹni tó kù rẹ kú tí ń pohùn ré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 r
ni to ma ta bi ngoku le lu o fe le faru ko ja bo le ki le se bayi fun laarin igba yen si gba le won na mo patasko ti o to islam o ko le fun wa e ti ba wa pepe dawa tu jahiliya ba won ala ti ala imo kan lati jo bo se ma se to ma ro to ma pe ohun to kun ba ku anabi le ti ba se be isara wa jama muslim okara gbomirin lomode atlagba wa to ku wa ba ku ohun ti islam fe ka se ohun la se ele to tun pelu ni pe ala adan a kede fa won ala ilan a kede wa pe to lagbaja ku o ti bo sari ki amo a si ni wakati melo kan sisin ka won eyan to po won le wa kiru si ra ko le ba je lada ka won ba le gbo islam fe ka se be ki bo ku muslim wa ku a wa de mole baba kan be ni lodo wa lodun kan to lara ti islam fe ka se ni omo re omo okunrin baba yen ele bo ni baba o wa je pe catholic ni amo re nlo si lamo re wa omo to wa ku ajo meke won wa du lataro lomo yen ti ku o won wa du le pe ah e je ki father ode ka won to kirun si la baba ba gbe omo lo ti be ma run yi e ba gbo gogoro wa jare o ba gbo gogoro wa toro somo la o ba ro si lenu o gbo gogoro so ku lenu toro ba gbo gogoro to ro si ori je ku won ma run mo o do to fi like ma lenu to ba ja won muslimi ni awon fi kan fale bayi ti e ba ti ku won wo e won we la so won lo si lenu ewo ni ke di father ode ka je ki ni ko ode to wa fi duro lataro to ku ti wa run islam fe te ko ku wa ba ku nigba ba ti ku tan ta se ku awon ta so yi won we won di e we e di la so e ma ba duo de pe e se wa duo ba fa ku ba olorun ma sa se dada fun wa o olorun ma sa se dada fun wa o olorun si wa le lesin ko si awon wa re ko si wa le lesin ko wa je ki de se wa ko ma je ku ni ha opolopo nu iyen to je ru mi ba ku yala ya re na baba re ko mo to kan nu ara mo ni e si ni ma wa yen ka ti nigba to yin ba bi mo bi merin marun e ti to se tura baba yen ewe fun la so ka yo to de ko ka ma ko ma ti to ati wa run be palo ta te won si un akoko ti won o ki run so le la lo ku ta ma re ti aba le ni o ma je ba do je fun pe ogoropo opolopo awon muslimi won ma do de pe ero pa ba ero ko won wa maslasi ero ko ma mu wa ko se aba yin we ku ile yo ba mu nu sheria islam ti e ba ti ni omo yawo nbe omo nbe to e poko lo ku yawo le we kọka àwọn ọmọ rẹ ni àwọn ọmọ rẹ yóò jọ rárá kí wọn wẹ fún fúnlásọ kẹkẹkẹ má ra ṣìlú tọṣẹlẹ pẹlú bàbá wọn ti ra kíánà tọba jẹ àwọn olókùn ọkọ àtàwọn ọmọ rẹ lè wẹ ẹsẹ máa dúró dẹni kan kò sí bẹẹ ní islam kò lẹtọ amadu tó ti wà france tẹ pé tó bá ti kú láti hospital direct bi tó ti wẹ ní wọn gbé lọ tí èso ti nàìjíríà yìí direct bi tó ti wẹ ní gbọlọ àwọn kan bẹrẹ tó pèsè tí wọn ṣe nu táwọn sì gbowó ṣùgbẹ lórí ọlọrun má ṣàṣìdá fẹnu kọọkan wa o ọjọ ẹnì kọọkan wa nígbà tí ó bá yá jọ ọjà tó ara pẹlú dáadáa ọlọrun má jẹ àfi ìdààmú má jẹ àfi gbẹ̀yìn ayé wa kọlọ̀n kọ́ wa bí abùkátà ẹnì kọ̀ọ̀kan wa gbọ́n tọ́tí lọ ọlọ́ba àforíjì wọn àwa náà tá n bẹ láyé ọlọ́run má ṣàjá lù sẹ́mi dáadáa yéésù ká lu islam yìí pé kápẹ́ nu islam kọlọ̀n kọ́ má ṣàgbá ní ìbádà fún wa gbogbo tá a bá ṣe ọlọ́run ṣàbí abùkátà ẹnì kọ̀ọ̀kan wa má jẹ kálọ̀ wọlé wọ́dà o ọlọ́run máa ń zan islam wàlú muslimi وعدل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين واجعل كلمتك العليا وكلمتك في السفلى إنك على كل شيء قدير اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على محمد وعلى آله وصحبه وسلم قوموا إلى صلاتكم يرحمكم الله صفوا لله kutuba juma wa yi ọlọ asaba apese fun re ọpọlọpọ ba ọpọlọpọ kasaba ọpọlọpọ fun atẹbi atara rẹ ọlọba jẹ orí dànù gbogbo ẹkọ panẹ pàjá ní orí dànù o ọlọ àná ọlọ lọlá ọlọ ọlọ akúgbọta ilẹ abẹdà ìdá ìdá sí ìdá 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 ìdá